Satani fear your mom in there. Oh, fair on the law. Oh, yeah. Oh, what? Hey, brother, he said this Satani, my son, he said, that's my yay. You're alone in my yay. Hey, brother, and by this shoe, by will good your son to good you 40 days and 40 nights. Enba we fe pari o ku die satani ba wa o de gbe ni iwo to ti fun e lagbara nsin to ti se magic inu gbo o je so okuta idi akara di bread o je bi no tu no so be ko mu fanta ni lori nse da won lo jare olodun sa ti ri e pe o try olodun sa ti ri e pe o try lo ja akara jare ah e gbo dada o Satani ti o go to bo ni waju Jesu Christi. Satani se tan lati da ogo yen nu. Ti ma je mu Olorun ba ti wa in place to ba ti n gbo vision to n gbo revelation pe ojo ola e ma da wa lo ilu Ibo wa se kini kan. Gbo daada o Satani ti se tan lati danu fun e to ba le gbadu daada. E pe Jesu e soro. Iṣẹ́ Satani ni pe lati ma da ire ajo aye eyan ro. Iṣẹ́ Satani ni pe lati ma pa eyan lekun. Mo je ti so fun wa lekan. Satani a ma parada bi angeli mole. Awon na na ma yibiri ta ma ma so iran ti o ma da aye re bu fun e. Awon na na ma ma be gbadua na ma ni a o ya baby. Baby, wake up. Let's pray. Let's take it. It will not be a good thing. It will not be a fair Satani, can you hear me? Ebo Satani ti wo Joshua ni garment ofo garment banuje garment sa joko ma sunkun ma pe gbadua o sa ma sunkun go ti o ti gbe kege ekun si waju elomi ma sun ko ti kun ma sun se bi ma ronu ko ma sun ise ti Satani ma se ninu aye eyan niyan sugbon to ba ti yare fun Satani pe mo bo loni fi aye mi sile iwo na ma bo o